Iba koda o iba sheda ibo orun mila ba gbon moregun atori eni ti o sun se ise agbe oun ise ile wa eni ti o ba sise ki lo ti fe jeun e ka bo si abala e kefa ninu eto opon ti sun siwaju be ni opon ifa ti sun siwaju kini ise ti momo karu ojire ti a se lati igba awon baba nla wa ise agbe ni to ba je pe o gbo mi ninu abala karun ti mo se mo ni o ye ka bira wa njo leto kari omo leyin orun mi la kan ko lohun o le sise mi afi se baba lawo ko ma wa ni omo la keji e lara njo leto ki woli jesu kan ni mi o le sise mi ko ma wa ni omo la keji e lara abi alaafa ni ohun o le sise miran afi ki o ma ni omo la keji e lara lotito ati lododo a ma waye babalawo ni woli jesu ni awon imamu ni awon afa ni a ma waye wipe eledua wipe won ki won jowo ile aye won patapata fun ise oluwa to ba ti ri be o di dandan ki eleda ki ori ko setoju eni ohun koda to ba ti je pe be gan lo se ri jije mimu onu e oni di iwo olugbo mi koni di mo wa koni di mo emi koni di mo wo na sugbon gege bi mo se so ise agbe ohun ise ile wa gbogbo awon baba lawo awon ti o je wipe omo leyin orun mi la ni won ti won ti pase ikin ati opele gbohun oluwa gbohun orun mi la gbogbo won pata ni won ma nsise agbe won a ma se ise agbe won a ma gbisu won a ma gbita won a ma loko eran awon baba nla wa ton se ojise orun mi la ton ju ojise olohun ba won sise miran o ko se eto joko si le nu won o won sise agbe e je ka wo awokose nipase awon baba wa ti won ti se ise oluwa yi ton ti sise aja lorun nipase fa won a ma loko won a ma lo odo eran o sugbon ka wa wa ta wa nisin awa ta fe je ojise ojise ifa ojise olohun ba a fe joko sile ka ma gba owo ti ki se owo kekere olohun ba lo npin ni lere o eleda ni npin ni lere o aja lorun ni npin ni lere o e jowo awon woli ni babalawo ni afa ni ti a le pe ni akomo sinu isoro akomo sinu isoro nigba ti eyan gbe wahala wa ba e to ni ko ba on bere lowo olohun ba ti ko ni 10 naira lowo to wa ni ifa ni abo ni ti ayewo so abi ti ori ni pe ko lo fa agbo to gbon ori wa agbo bi 20,000 o di dandan ko lohun ba ko bere lowo e o nitori to ba ye pe emi sise ni toto njo leto ka ma lo yawo lati wa se etutu olohun oba yi ki se oba tin nini lara o ni atete ko se ki etutu kan to ba agbo lo nkan na lati lagbara akoko adiye eku eja awon nkan pe obi orogbo awon nkan pe ti ki fa inira eyin te ba tun gbo mi ke tun ma fi okan ba mi lo
ko si gba ti babalawo kan laye atijo to n fi se babalawo kole sugbon nisin awa babalawo a fe fi se babalawo a fe fi ra aeroplane a fe fi se babalawo ma fi ni omo lakeji wa lara gbogbo nta de nse yi ta lo lase lori e olohun oba inu oni to je ohun lo ni fa ohun lo ni emi to gbe nu orun mila ohun na lo wa fun omo karo ojire ni imo ati oye nipase ikin fa abi opele ifa eyin na mo wi pe orisi babalawo marun lo wa to se pataki julo babalawo ikini eni ti eleduwa yan to n gbohun to de riran ori ikin o ko ri kin o n gbohun lo de riran o de n soro babalawo keji awon omo ti babalawo ikini to bi tan ma ro wi pe tori baba awon ti je babalawo o di dodo ka awon di babalawo en to lo ba de won olohun lolohun yan en to ba won olohun lolohun yan tori pe babalawo kan bimo ko lo wi pe olohun tun ti yan omo e na babalawo o sese o de wulo ki omo yen mo nipa ona ti baba e n to o di dodo babalawo e keta o la won to je wi pe won fe rin lona ifa ton ri po da fun ta koko ati keji ta won na fe bere si ko ise je won ko ise mi ni eyan ko ibo isi eyan lo si ibi ton ti ma ko bo se ma gbo won olohun ni en to olohun ba fe lo n fun ni ohun ta ba de ri an to n ti pase asan opele fi juwe pe odu so o ki n to du yen so o ti wa lori ile tipe awon elomi a ma ki odufa won a si ma riran won a si ma gbohun amo be awon babalawo orisi kerin awon omo we ti won fe se wadi research ton fe se wadi lona te bo kan de mu idagbasoke wa ba ifa karo ojire awon to je karun ohun la won pe ni ababa la jaguda pali babalawo won o le sanpele won o le kifa won o le se nkankan sugbon wa joko si bi ton mama ti pa omo lomo lekun ori adariji wa o eyin te n gbo mi o fi oro yi mi o fi se kebu mi o fi sabuku abare ni ti oro yi bo si odi fun idariji la bere fun sugbon ifa ni ka tesiwaju o ni agbada abuku ti won wo fu awon mo karo ojire gbogbo to ba je ti wa e so din to je wi pe e ko ma rubbish e rubbish be pack of cards e rubbish ye e gbeju se gbe kan eni tori pe e ti lo si primary school e ti lo secondary school e ti lo si varsity e ti ji master of kini kan ani omi eko omo eko ni baba la ro le pa tori enikan ki wadi olohun gbogbo nti olohun se fun amo karo ojire to ba je wi pe ko si atileyin olohun be ni gbogbo itawon yinbo se ti won ka won esin orisirisi wa saarin wa e ri pe ori ese wa la si wa ni wa ba woli to gbe fasinule wa ba woli to ni osa nla nule ojubo e wa ba woli to ni osunle ona Jesu na lo nto sugbon nkan ti atijo o wa lowo e to si ndapo ikini mo ikeji to ba dodo awon alafa mo si nreti en to ma juwe fun mi boya ni Saudi o nibi ti prophet Muhammad to wa o bi ton tin ye nkan wo lori yanrin o tori pe yanrin ye ki sabuku fun afa to ba nse sugbon ya ki a je ki alare ko mare ka je ki elebi ko mebi o ye ka wa bira wa awon esin ti won wa lati ona ilu bo miran wa si ilu wa yi se won wulo fun wa o
Ije won tu nkan wa se. Ona wo na fi tun se, ona wo na fi ba je. Ije bi awon nkan won yi se so wa di elede meji. Ije o je ka ro kan. Ngba to je wi pe en to nlo si church, won de ti fun ni ofin mewa. Won ni iwo ko gbodo ya erekere. Yoruba o le erekere, sugbon won ko be fun pe ko gbodo ya erekere. Erekere ton so fun yen. Ko bere lawo pastor o pe se erekere yen bi kini. Ani awon erekere yen ohun la won kan ton gbe si inu ile nile karojire. Emi wa fe so fun ile ni wipe Yoruba ki ya erekere. Te ba ri ojubo n to wa labe ojubo ni opolopo igba awon ewe orisirisi ni. Yoruba ma ni ojubo sugbon erekere yen iyen ni ko ye ka tuntun atunyewo iwo to pere ni omo karo ojire ko si nkan kan tan baba nla wa to fe pe ka se ani ka so tito ani ka so dodo ani ka rin lona imole ani ka je pe be ni wa ko je be ni be ko ko je be ko ani ka ma kopa nu ka ma so oko si eni ta ti e mo nkan kan pa e iwo to je pe okunkun lo wa o mo nkan kan pa ise mbaye wa ni tori pe baba nla e bi kan li oba na ti wa o sumo won o mo o wa lati li oba ko fun eni mo o wa lati li oba ko fun eloye npa nto nsele nbe e je ka gbiyanju e to ba se ta ba mo pe a mo e je ka wadi mo ba n pe an baba nla wa ni oruko ti ki se ti won nje ko ti e leto pe ka dide ka so wi pe be ko nje n to ye ka ma se ni wi pe ka ma so wi pe be na se ri ah ti baba e iwo to n gbo mi baba to bi baba e to ba yo le ni si e se ki lo fe so fun na asiko ti won niyan ibi ti imo won de niyan nibi ti oye won de niyan ibi ti olohun fi mo won de niyan won duro lori ododo o de sise ko eyin te ba n gbo mi lowo lowo bayi ko sajoji pe laye igba kan to ba so igbale mo koro shop we bayi bi o le kon ba ta to tare derede to debe a ma gbale ni aimoye igba lo je pe oro enu lasun la fin wogi oro enu lasun la fin jawe sugbon awon imo yi ko wopo mo awon nkan miran amo baba nla wa won fi han wa to bo se to bo se ye ati bo se to iyen na lo nfa to fin dabe won wipe otawo rojutu ara wa to eyan mo ka rojire e je ka dide ka gbiyanju ka tun orilede wa ka tun se ka wadi ibi ta tin bo ki ibi ta wa yi le ye wa ka le ronu lo si waju iwaju waju on lo pe ibi tin re si o ayun la ayun bo on lo wo yin enu to emi ajiun ni mo tun kiyin pe o digba